Orin Dáfídì orí ìkọkàndínlọ́gọ́ta. Orin Dáfídì nígbà tí Sọ́ọ̀lù ránṣẹ́ tí wọ́n sì ń ṣọ́ ilé láti pa á. Ọlọ́run mi, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá mi, dáàbò bò mí lọ́wọ́ àwọn tí ó dìde sí mi. Gbà mí lọ́wọ́ àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, kí o sì gbà mí sílẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀. Ṣàkíyèsí, wọ́n ba níbùba fún ọkàn mi. Àwọn alágbára péjọ sí mi, kì í ṣe nítorí ìrékọjá mi tàbí nítorí ẹ̀ṣẹ̀ mi, Olúwa. Wọ́n súré, wọ́n múra lé àìṣẹ̀ mi. Dìde láti pàdé mi, kí o sì kíyèsí. Nítorí náà ìwọ, Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì, jí láti bẹ gbogbo àwọn kèfèrí wò. Má ṣe ṣàánú fún olùrékọjá búburú wọn nì. Wọ́n padà ní àṣálẹ́, wọ́n ń pariwo bí ajá, wọ́n rìn yí ìlú náà ká. Kíyèsí, wọ́n fi ẹnu wọn gùfẹ̀ jáde. Idà wà lí ètè wọn, nítorí tí wọ́n ń wí pé, ta li ó gbọ́? Ṣùgbọ́n ìwọ, Olúwa, yóò rẹ́rìn wọn. Ìwọ ni yóò yọ ṣùtì sí gbogbo àwọn kèfèrí. Agbára rẹ lé èmi ó dúró tì, nítorí Ọlọ́run ni ààbò mi. Ọlọ́run àánú mi ni yóò ṣáájú mi. Ọlọ́run yóò jẹ́ kí èmi rí ìfẹ́ mi lára àwọn ọ̀tá mi. Má ṣe pa wọ́n, kí àwọn ènìyàn mi kí ó má baà gbàgbé. Tú wọn ká nípa agbára rẹ, kí o sì sọ̀ wọ́n kalẹ̀, Olúwa asà wa. Nítorí ẹ̀ṣẹ̀ ẹnu wọn ni ọ̀rọ̀ ètè wọn, kí a mú wọn ní ìgbéraga wọn, àti nítorí èébú àti èké tí wọ́n ń ṣe. Run wọ́n ní ìbínú, run wọ́n, kí wọn kí ó má ṣe sí mọ́, kí o sì jẹ́ kí wọn kí ó mọ̀ pé Ọlọ́run ni olórí ní Jákọ́bù títí ó fi dé òpin ayé. Àti ilé àṣálẹ́, jẹ́ kí wọn kí ó padà, kí wọn kí ó pariwo bí ajá, kí wọn kí ó sì máa yí ìlú náà káàkiri. Jẹ́ kí wọn kí ó máa rìn sókè, rìn sódò fún ohun jíjẹ. Bí wọn kò bá yó, wọn ó dúró ní gbogbo òru náà. Ṣùgbọ́n èmi ó kọrin agbára rẹ. Nítòótọ́, èmi ó kọrin àánú rẹ kíkan ní òwúrọ̀. Nítorí pé ìwọ ni ó ti ń ṣe ààbò àti ibi àsálà mi lé ọjọ́ ìpọ́njú mi. Ìwọ, agbára mi, lé èmi ó kọrin sí, nítorí Ọlọ́run ni ààbò mi, Ọlọ́run àánú mi.